Ọ̀yọ́ mọ́ láàfin Olúkúwẹ̀wù ládìgbòlù owó ọmọ Àtìbà òkúta méjì bàbá èkùrọ́ ẹ̀rù ọba ni mo bà ọba tó ẹ̀rù ọba ni mo bà ọba tó nítorí ọba ò ṣe kọ́ńdú ọba tó ṣe fàárí o nítorí ọba ò ṣe kọ́ńdú ọba tó ẹ̀rù ọba ni mo bà ọba tó. ayọ́mọ̀ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà o. ajíṣẹ́ bí ayọ̀lá rí o Ọ̀yọ́ níṣẹ́ bí bàbá nìkan kan Olúkúwẹ̀wù ládìgbòlù owó ọmọ Àtìbà. àbájọ wọ́pọ̀ ẹni ẹni kan alábàjá járèlé Ọ̀yọ́dún joyin lọ́dún dúlà láàfin tọ́ yọjọ́ wọ́n ní níbi àní olówó gbowó kí wọ́n fọdà tọwọ́ rẹ̀ lẹ̀ wọ́n ní kó lè bá àdìjà kó lè bá dàpọ̀ kọ́mọ aládé lè rí jẹ. Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà o. Ọ̀yọ́ ló ní kárìn kásán pa o. Ọ̀yọ́ ló ní kárìn kó yéèyàn ékéré ìlàlágẹ̀mọ bàbá ńlá bàbá yín ti ń fọ́ láyàn ọmọ Olúkúwẹ̀wù ọmọ títìrí méje lákọ ọmọ Olúkúwẹ̀wù láti rí lákọ ikọ̀ tìrí wẹ̀jẹ̀ o ikọ̀ kò tìrí gbẹ̀kú ìwọ̀ tí gbẹ̀jà òwòkà bàbá ní tìrí gbolóko bọ́mọdé ò bá gbà jẹun lóde Ọ̀yọ́ lé ní tìrí òkè tìrí mọ́ ọmọ wọ́n mọ́ mi tí Samuel ní kúdẹ́tì àbájọ wọ́pọ̀ wẹ̀nìrè nìkọ́ alábàjá járèlé Ọ̀yọ́dún joyin lọ Ọ̀yọ́ ló gbàgbàdo ọ̀ràn sẹ́kùlé ẹlẹ́kùlé ọ̀gbọ́dọ̀ yẹgẹ àgbàdì ọ̀gbọ́dọ̀ tún dáhàánú Ọ̀yọ́ mọ́ láàfin ọmọ wo yá kọmọba ẹrúkẹrú abilala lẹ́nu Ajísọ́lá níyàn ọmọ Aláàkẹ́ ọmọ kòrè ṣe níyìn ọmọ wo yá kọmọba gbàkígbà bìkan so lára bàbá yín lóra àràrà olóore lẹ́gbò lẹ́sẹ̀ Ọ̀yọ́ lóra àràrà ó rà lágbàro dànù pápá ó ní bí wọ́n fọ́ sí wọn alágbàro nídáwọ́ ṣẹ́dúró ẹ̀dákọ̀ ẹ̀ bá ń ṣe kábíyèsí lọ́yọ́ lé o kábíyèsí o Ọ̀yọ́ lè tètè Ọ̀yọ́ lè tètè Ọ̀yọ́ ló ṣùpá o Ọ̀yọ́ lè tètè ó yá mo ní owó lè kó ní ará Ọ̀yọ́ ló lọ́ọ́ bá owó lè kó ní o ará Ọ̀yọ́ ló lọ́ọ́ bá.